Àríkẹ́ mòdélò ní orí mi àfìrè ọmọ olówó dùrọ́mù ajífẹ́gbẹ́sẹ̀rẹ́ ńlẹ̀ mi ṣe ọmọ olúwa tó yọ̀ sí ní sọjọ́ ọbí lónìí o ọmọ Yusufu Kọ́ládé ní sọjọ́ ọbí lónìí kó o pẹ́ láyé Abdullahi Akórèdé Adéyẹmọ Okúyè Èdùn ìyá rẹ̀ abiyamọ ìyá tó mọ iyì ọmọ lóní Àríkẹ́ wá bá mi kọ́mọ mi ọmọ làwòrán ẹ̀yẹ ọmọ yọ̀ Ṣadé ọmọ yọ̀ Ọ̀ṣọ́yè ń bá ẹrú aṣábóyá wọ́fà yóò padà síbi tó ti wá alóhùn oníkú sílé olówó ṣùgbọ́n ọmọ ẹni onírèbí kankan bá kú ọmọ ni ó sì ní Abdullahi ọmọ Adéyẹmọ ìgbàdún ọdún kan ní lókè èèpẹ̀ ọlọ́run ò ní pa ọlọ́pọlọ ò ní kú ní kékeré ọmọ aráyé ò ní fi ọ́pá àwọn òbí rẹ̀ ẹlẹ́kún ẹ̀gbọ́n Abdulhamid Tọ́lání okú ò ní sankú láṣẹlẹ́dù umare àbúrò Wàhábù ẹ̀gbọ́n Kùmọ̀rúdín àwọn òbí yóò jèrè yín láṣẹ ọlọ́run ọba girama rẹ ní Kòròdú girama rẹ lọ́yọ̀ọ́ àti girama rẹ lẹ́kọ̀ọ́ náà ní kí ọ̀pọ̀ ọdún àbúrò bàbá rẹ Abdulrahman àbúrò ìyá rẹ Suliyati àti àbúrò ìyá rẹ Ahmed wọn ní kí ọkù yé dùn o ìyàwó ìyá rẹ ìyá Wàhábù àtọ̀rẹ́ ìyá rẹ Morufati ayasola ń kẹ́ gbogbo wọn pátá náà ní kí ọ ìyá rẹ ní kí ọ ní méje mẹ́jọ ìwọ lọmọ ìyá ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmádì ọmọ Àtìbà Ọ̀yọ́ lóní kárin kámọ ń sanpa Ọ̀yọ́ lóní ká gbẹ̀sẹ̀ ẹ̀kọ́ yẹ̀yàn òkò Àlàkẹ́ ọmọ àfọkòtúrú ṣe gbóhùn ẹni ṣé wọn ò mẹ́rin ni Ajísọlá ọmọ òjòwú yọkọ ọlẹ́nu níbi wọ́n pé kó lówó gbowó kó ní wọ́n fa àfiwọ́ falẹ̀ àṣẹ kó lè dogun kó lè dìjà akọ́ba Adéyẹmí lè rí jájẹ nífẹ̀ẹ́ ẹni kíní jọ́sà níwájú ọba èmi ní jẹ́ gúngún wájú bá mi Àtàndá Ọ̀yọ́ lọmọ ọkú ọmọ àrùn ọmọ òfò ọmọ kútí kò ó gbọ́dọ̀ pa ọmọ àrùn tárùn ó gbọ́dọ̀ ọgbẹ́dẹ ọmọ òfò tó fò ó gbọ́dọ̀ ọṣẹ ìwọ lọmọ àkóbá alẹ́ ọmọ àdábò òde kú tí ń pọmọ tí bàbá ń túbà àrùn tí ń sọmọ tí ìyá ò gbọ́dọ̀ ọ sọ̀rọ̀ ẹ̀yin ò mọ̀ pé àtúnṣe bí Ọ̀yọ́ láàrin ni Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan kan Akérèdé o èèyàn ò ní nílé bàbá kó mọ̀ ní ti ìyá ajá sẹ́rẹ́dẹ́lẹ̀ àwọn ìyá tó fi ọlọ́mọ ìwọ lọmọ ẹgbàmọ lisa àbí agbóngbà àkàlà ọmọ erin jogún ọ̀la niyọ́ ọmọ òróró kà lákẹjọ bí ọmọ asẹ́rì àmọ́ ọmọ mi kíkan wọ́mú lóró ókè o nàmú sálòrò òun fọ̀ àgbà tó bá ṣe nọ́mú tó bá ṣe wọ́mú ló ṣe wọ́mú ó sọ̀rọ̀ jẹ́lé àwọn ọmọ tó bí ọlọ́mọ nílé àwọn ìyá rẹ̀ tó bí ọlọ́mọ ìwọ lọmọ orò tí ń gbàgbá gúdá aláẹ̀kẹ́ mọ́jọ ọmọ mọ́jọ ọlọ́fà ojú ọlọ́fà tán ó gbòdìdì ẹni ìwọ ò mọ̀ pọ́ba márùn níbẹ̀ lóde ẹgbà aláké ni gbogbo wọn pátá ní dádé Olúbàrà ọba ní í ṣe Ọ̀sìnlẹ̀ ọba ní Àgùrá ọba ní Olówó Òdùrú ọba ní í ṣe Aláké Ẹ̀gbá ńkọ́ olórí gbogbo wọn Ẹ̀gbá ńlẹ̀ ọmọ Lísà bí agbóǹgbà àkàlà Abdullahi òní fọdún ìsàsímọ́lọ́lá ọlọ́run ọba happy birthday.